Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin ọmọ Nàìjíríà. Mo fẹ́ fi àsìkò yìí sọ nǹkan kan fún yín kó tó di pé ó bọ́ sórí fún mi. Mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa ọba wa Ọọ̀ni of Ifẹ̀ fún yín. Ọba wa Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì ni mo fẹ́ sọ fún yín. Kábíyèsí ló bí mi, àwọn ni bàbá mi. Àmọ́ ó ti pẹ́ tó ti fi mí síbì kan lọ́dọ̀ màmá mi tí mo wà. Wọ́n dẹ̀ ní kí n má jáde síta gẹ́gẹ́ bí ọmọọba for now. Ó dẹ̀ ti tó àkókò fún mi láti jáde. Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bí mi? Ṣé ẹ lè fi mí yangàn ni? Àkókò ti tó láti jẹ́ kí ọmọ ọ̀pọ̀ ọmọọba ni mí. Tí n bá fẹ́ wá sáàfin, ẹ máa ní pé kí n má wá, àsìkò ti tó. Àsìkò ti wá tó o. Màmá mi lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ṣetán láti sọ̀rọ̀ jáde fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ náà bí mi. Wọn ò dẹ̀ wá lè gbé mi pamọ́ síbì kan. Lóòótọ́ ìyà ò jẹ mí. Ilé wà tẹ́ fún mi. Mọ́tò wà, nǹkan tó bá wù mí ò lè lò. Owó wà, ṣùgbọ́n mi ò fẹ́ yẹn mọ́sẹ̀. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ kábíyèsí ọba wa Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì di Ọ̀jájá kejì, ọmọ wọn ni èmi. Mo fẹ́ jáde síta. Ọmọ ọba ò gbọ́dọ̀ ṣe bí ẹrú. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ ọba wa Ọọ̀ni of Ifẹ̀ ni èmi. Àsìkò ti tó láti wá sí palace. Àmọ́ mo wá fún ọ ní oṣù méjì tí wọ́n bá pè mí sí palace. Tí wọ́n bá pè mí sí palace, ẹ̀gbọ́n nǹkan mi lẹ́nu mi. Àṣírí tán bò mo máa tú síta torí pé kíni mi ò lè faradà mọ́. Kò jù báyẹn.